adun t'olorun ba se fun awon ba Israel o ti la won lowo Firaun a ko ma se gbo yan sele mo o mo di se wa fun won to lo awon ninu wahala yi e mo go awon gboro bo be mo ni so afa ko le ye wa zi kulitum ya Musa la nu'minu laka ata la jaratan wa mi wa nabi Musa alayhi salatu wa salam la nu'minu laka awo ni ti gba ogbo o ata na la wa jaratan ata na la wa jaratan ati ta ba lo ba gan tu duro bayi ta ri gege ni fete te bayi Allahu akbar la tu gba ko fa'azati qumsa ikotu igbe na ba wa latoke oro ba jagbe mo won won gborun gbe na to tensoro na ba lo de en to wa lori duro ni ko ni to wa wo en to wa lori joko ni dije ma Allahu akbar thumma basina ko awon bi o adorin to je pa won ni won pete pero ati ko awon eyan jo lati sin obede gbe mo lu on ku le kan na Allahu akbar Allahu akbar awon ti bi tan fara mo won o kan wo bi ode na ni o wa wo do na thumma basina ko min ba'di mautikum olohun ni leyin igba yen olohun pada wa gbe awon ara bi dide o pada ji won de la la kon te se koro boya n pa to se be eni ta ti pa to ti doku ta wa pada ji saye ta wa ti bi ti won si ku ti won riran ri pe ise olohun ya olohun lo se le yi pelu e na olohun ni won tu mo pe du fun won olohun o wa akbar olohun se ye lati gbogbo yan wa le dupe na wazallalina alaykum al-gamama olomba mu esu odo bigba to do fe ro ile ba sugaru wazallalina alaykum al-manna ele fe pe ele fa o olon wa mu ile manna yen ni pe kini kan wa ti won won o da bi milk won lo fufu bi milk wasaliwa mo o wa do gege bi oyin olohun wa ni ko mo ro gege bi igba ti en to ba lo ni oyinbo bi igba ti suno to ba n bo le lati somo bi kini yen se n ro niyen won onikaluku wa gba awon kini yen wole onijo kefa ko to baje kini yen ro bi ojo won wa gba sinu ki gan nga kun toju e leyin jo kefa ni o to baje bi jojumo ni mo n sele be lomi yen ma n wa o tun ti jimo mi won ti wa gba sugbon yen ton ti gba sowo yen o ti tun to won lo titi bi ki ni to tun sele wasaliwa gege bi iru ti yawa ti won wole alaja wa Aisha e mo kini awo ti won ma n se yen tan di ti won notice tan se le ko nsi ti won wan ti se olohun wa ni ko mo bole be pelu kiri in bole be lati somo be Allahu akbar kullu min tayyiba watiti ele ele bi awu abi ka so pe ni eye ile iro bọ́ọ̀lẹ̀ fún wọn láti sánmà láti lọ ẹlẹ́wọ̀n ẹgbẹ́ láti lè máa mú. olú mi ń tán ìbá ti máa bẹ̀rẹ̀ sí ní jẹ́ ẹ̀wọ̀n bẹ̀rẹ̀ sí ní jẹ́ nínú tí ó mọ́ ta ṣe nínú àránṣẹ́ àṣìkè àwọn ọlọ́run bá ta mú wá fún yín ẹ̀bẹ̀rẹ̀ sí jẹ́ ẹ̀bẹ̀rẹ̀ sí mú. wà á mọ sọlá mú náà. ẹ mọ ṣe ṣàbò sí o. wàlá kí n ká lọ àbòsà fún o
wáyé kúlẹ̀ náà ní wòlò ásì ilẹ̀ kọrin yá. Ẹ wá wòran, ẹ wá dúró gbogbo nǹkan wọ̀nyí. Pẹ̀lú ẹ̀ náà àwọn ará bí wọn kúkú tí bàbá náà bí sá o. Alẹ́ ìsọ́lá tó bá sára. Ẹ wá dúró nǹkan tó lọ́ọ́ fi ṣe fún wọn náà. Wáyé kúlẹ̀ náà ní wòlò ásì ilẹ̀ kọrin yá. Torí ẹ̀ nísìnyí. Ìsìnkúni náà àdábì sọ fún wọn pé Mùsà sọ fún wọn pé ìdí ìlú láti ìkọ́lé ó yẹ wọn ní òlú yìí. Pàkó ló mi ní àìsùn sí ìtumú àìsùn sí ìtumú. Ibi odò tí wọ́n gbà kọjá wọ́n ti bọ́ sínú ìlú mi. Ẹ mọ bọ̀ ń bí ẹbẹ̀rẹ̀ sí máa jẹ́ wọn mú. Àìsùn sí ìtumú rọ̀gàdà ń wàrí kó ló lè bá bàtún jàdá. Ẹ mọ ọmọ tí bá fẹ́ ẹ mọ gbẹ̀gbádùn ẹ wọlé ní. Ojú ọ̀nà lẹ́ni tí ó mọ ṣe kí ni tí ó mọ forí balẹ̀ fọ́lọ̀. Wà kú lu ìtọ̀ tó ń nàgbèbí ìlà kan. Bẹ́ẹ̀ bá ti ń wọlé tẹ̀ ń forí balẹ̀ fọ́lọ̀ ìtọ̀ tó ń pọ́n lédè ìlú wọn nìyẹn. Ẹ mọ ṣe kí ni ẹ mọ tọrọ àforíjì. Àtọ̀ ya kún. Nàgbèbí ìlà kún ọlọ́run ọba yóò fi ẹrú ẹ̀ṣẹ̀ yìí ní àtọ̀ ya kún yóò forí ẹ̀ṣẹ̀ yìí. Wàṣà náà sì dolè mọ́ ọ̀sẹ̀ ní. Dáadáa tó lọ́n tún ṣe fún yín o, ẹ̀wọ̀n bá ní Israẹ̀. Bàbá tẹ́lẹ̀ lẹ̀ ní Nàṣọ́là mọ́. Ṣé àwọn ará bí? Ó lọ́wọ́ tẹ́lẹ̀ sí. Ó ní pẹ̀lú ẹ̀ náà, bàbá tẹ́lẹ̀ sí Nàṣọ́là mọ́. Wọ́n tún ṣe kí ni wọ́n ṣàbò sí o. Ó lọ ń gbé ra àlẹ́ sí ìkílà làwọn. Ó là ń gbé ra àlẹ́ sí ìkílà làwọn. Bọ́lá ń kọ́ ẹ wọn tọrọ àforíjì tọ́lọ́ Àwọn ọ̀rẹ́ ní láti forí balẹ̀. Fàǹsálí náà alálẹ̀ ní Nàṣọ́là mú oríjì sáà. Á gbọ́dọ̀ bá sọ kalẹ̀ fún wọn. Lẹ́sí Nàṣọ́là mú ó sọ ìyà kalẹ̀ lé wọn lórí. Ríjì sáà mí nà ń sà mọ́ ì. Ó sọ ìdí ń gbé ìyà lé wọn lórí. Bí máa ka àná yẹ̀bù sòkó. Látara bí wọ́n ṣe kò kí, wọ́n ní wọ́n kà sàdé lérí pé. Ilẹ̀ Yéṣu wí òkè ìkàdé ni ó kà bùbù wọn máa wí tì. Irú kí ni irú ìyàwó ni ti. Wáyé sísè sí kọ́ ọmọ ṣàdé kọ́ mi. Pẹ̀lú ẹ̀ náà, ànábì mú sá. Àbí ìsọ̀rọ̀ tó ń sọ̀rọ̀. Àwọn àdúgbò tí wọ́n gbàgbọ́ o, ó tún sọ wípé. Wáyé sísè sí kọ́ ọmọ sá. Bàbúrí náà dídì rígbó bẹ aṣọ ká bẹ aṣọ kalẹ̀ ajára. Ọkùnrin fakoyin náà ó sọ fún wa pé. Dídì rígbó bẹ aṣọ kalẹ̀ ajára. Ọlọ́run ló sọ bẹ́ẹ̀ fún Ànábì Mọ́sà. Wọ́n yá mú pọ̀pọ̀ ọwọ́ ẹ̀ nísìnyí. Wọ́n nígbà tó ń gbẹ̀ngbẹ̀ wọn. Kùsùn ni tí wọ́n á mu. Ọlọ́run mú pọ̀pọ̀ ọwọ́ ẹ̀ fi na abáta rẹ. Pàmpájára ti mi ní ohun ìsìnàta àṣà àìná. Ó ní àpáta yìí bá mú ojú pọ̀nà lọ́nà méjìlá jáde lẹ́ẹ̀kan náà. Omi máa ń tú jáde nínú ọ̀nà méjìlá yìí. Kọ́ni Alímọ̀ kò lò náà sí. Nítorí pé ìran wọn gẹ́gẹ́ bí ìran Yorùbá náà ṣe wà, ìran wọn yẹn méjìlá ni wọ́n. Ọ̀rọ̀ pé ẹbí àwọn làmú mẹ́bí tó máa dá wà lálẹ́. Oníkálukú wá wà, ọlọ́run ṣe kí ó fàlàfó sí oníkálukú wọn á tò pẹ̀lú ìran tiẹ̀ oníkálukú ti mọ ibi tí ìran oníkálukú wà wọn ní kíní yẹn wá pẹ̀lú orúkọ wọn ti wà wọn tò wọn bẹ̀rẹ̀ sí mọmi wọn náà bí wọn ti fẹ́. Kọ́ni Alímọ̀ kò lù náà ṣe wọ́n ṣe rábà wọn. Kọ́ni Alímọ̀ náà gbogbo wọn kò lù náà ṣòro ṣẹ̀rù kò wọ́n ti mọ ìbùkọ́mi wọn ó ti wà pẹ̀lú orúkọ ibi tó ń kọ́ ti pọ́n tiẹ̀. Kò lu wọ́n sì rà bú mi rìsíkì ọ̀la. Wáyé ṣe ẹbẹ̀rẹ̀ sí ní jẹ́ ẹbẹ̀rẹ̀ sí ní mu nínú àrísìkè wọn lọ́hùn. Wàhálà tàǹsà òfìlẹ̀ àrídìmọ̀ kò sì dín. Ẹ dákun ẹ má ṣe ṣèbàjẹ́ sórí ilẹ̀. Àwọn ará bí yìí pẹ̀lú gbogbo tó lọ ṣe iná o wọn tún mọ lórí. Ọ̀nà olóhùn àgbà tọrọ àforíjì ọlọ́ọ̀ni kọ́ bẹ̀rẹ̀ sí para wọn.
pa nabi musa lase salatu wassalam awon ti won gbagbo olorun ko fi obe ni won lowo gbogbo awon ti bi oni kan wa lori joko oni ile iba suri bi ti le kan na won ba be si para won igba ti le o fi mo won ti pe yan 70,000 laarin ara won. Láwọn tí wọ́n gbàgbọ́ pẹ̀lú gbogbo wàhálà yẹn ó ṣẹlẹ̀ bẹ́ẹ̀ nígbà tó wá rí bẹ́ẹ̀ ọlọ́run padà wá bí àwọn àádọ́rin. Ó gbàdá tún dí àwọn ìdè padà ó gbà tuntun bá wọn ó foríjì wọn. Náà. Wọ́n ń ṣe kó lè tó ìyá Musa. Ṣé wá rí gbogbo oúnjẹ tí wọ́n máa ń sọ̀kalẹ̀ ní sọ́mọ̀ yìí? Owó ọjọ́ dímọ̀ ní ìṣẹ̀lẹ̀ tó ń jẹ ìlú ń wá. Wọ́n ń jẹ bóyá lè gbé ní Tọ́kì. Àbí ẹyẹ ilé. Àbí awó tí wọ́n ti yan láti sánmọ̀ wá ti ń bọ́ ẹlẹ̀ ní gbogbo ọjọ́ mẹ́jọ mẹ́jọ. Kò sì ní bàjẹ́ ó dẹ̀ yíjọ́ kẹfà. Tó ń jẹ tí ó yọ. Ó wá gbọ́ o, wo ọ̀rọ̀ mi mọ́ sá. Lànà ti bí ràlà tọ́ àwọn ìwà ìgbín. Àwọn onílé ní sùúrù mọ́ o. À ní lè ní sùúrù mọ́ káwọn ọjọ́ jẹ ẹ̀ka tuntun. Ẹ kiri rárá o, à ní sùúrù mọ́. Fọ́díù lànà rọ gbẹ́kà. Sọ fọ́lọ́hùn rẹ. Yòkòrè jù lànà mi mọ tó ń gbé tó lè àrídù. Ìkìlẹ̀ ẹyẹ tó ń sọ̀kalẹ̀ yìí ó ti sú wa. Ní táwọn ń fẹ́ oúnjẹ táwọn ẹ̀ tó fọ́lọ́hùn ọba rẹ kọ́ ọba sọ̀rọ̀ kó mú jáde fáwọn. Wá kí sá ìhá. Àwọn bí n su. Wá fún mi á. Bí àgbàdo. Wá fún mi á. Bí ìrẹsì. Wá dá sí á. Bí àlùbọ́sà. Wá bá sọ́ di á. Àwàdá sí á. O ní. Bí ẹ̀wà àwọn ìwà wọ̀nyí. Wá bá sọ́ di á. Àti àlùbọ́sà. Kọ́lá àtẹ̀sítẹ́bù dínú nálẹ̀ sí. Àdúgbò máa ń sọ fún ọ pé ṣé kí n tọ́ lọ mú wá fún yín tó ń jẹun jẹ àlùbáríkà yìí. Ẹ fẹ́ fi pààrọ̀ tí ò wúlò. Ẹlẹ́sìn wà dènà. Ẹ fẹ́ fi pààrọ̀ tí ò wúlò. Ẹlẹ́sìn wà káyọ̀. Ẹ mọ̀ pé ìtì pítọ́ fún yín ó lóore ju tẹ́lẹ̀ tẹ̀ ń béèrè fún yín lọ. Ibi tú mi síra. Tó bá jẹ́ bẹ́ẹ̀, ó yẹ kó ń bí o. Fáínà làkóhùn máa sáré tán. Ẹ bọ́ ta. Ẹ kọjá sínú mísírà. Ìtẹ̀ ń béèrè fún òwe bá ń bẹ̀. Wàdúrí bá ti yàrá ìmọ̀ sí ńlá. Ọlọ́run bá ó bá dá ìyàlẹ́ wọn lórí. Wà lè mọ sí kánà tó ń. Ibi tẹ́ máa gbé. Wàbáhùn bí gbádùn abímí náà ńlá. Wọ́n bá rí ìbínú láfọ̀dọ̀ ọlọ́run ọba. Tàbí kàbí àná kànú yẹ kúrú nàbí àyà ti lọ. Gbogbo ọ̀nà lọ́lọ́run gbà sóde fún ẹ. Ọdún kò tó. Ọlọ́kìnrin ò tí ìbalẹ̀ náà ní ìjọ sí lọ. Ọlọ́kọ̀ọ́ ò tí ìbalẹ̀ ni. Onígbà kó fọkàn sí pé gbódìgbà tó ń bá kọ́lé ńláńlá. Gbódìgbà tó ń bá ìlú mọ́tò jíìpù tó ń bá ìwọ̀sán ńláńlá. Ìyẹn lòun tó dé èèyàn. Ẹ mọ̀ jà gbàgbé gbogbo òde rárá ọba tó ṣe léwa lórí. Àwọn ọba ní Ìsírayílà ní gbogbo kan ló ṣe fún wa. Ifò títí dì sí àwọn náà lọ́nà fi ṣọ̀gá gbogbo ayé. Gbogbo àwọn náà lówó jù, àwọn náà lọ́wọ́ jù, àwọn náà nílò àká ìjọ náà ní kó ní gbogbo nǹkan. Ìwọ náà kọ. Gbogbo tọ́nà ṣe fún ẹ. Ìjọ ọmọ lóore. Náà. Ní kàbí àná kanú yẹ kí burú nàbí àyà ti lọ. Lórí àwọn àmì sáré kà. Bí
ami won lo ba bo ti ninu ni ohun a mo salaye ami won lo won ba wa yatuluna nabiyina bi ghayri al-haqqi oni awon ara bi yen pelu e gbo lo won ba won ko to na won tun pa awon anabi olohun ta ghayri al-haqqi ghayri al-haqqi lai lona ito lona ito ni won gba pa won ذلِكَ بِمَا عَصَوْا وَكَانُوا يَعْتَدُونَ Ọlọ́run ní ذلِكَ بِمَا عَصَوْا وَكَانُوا يَعْتَدُونَ látara ẹ̀ṣẹ̀ wọn tí wọ́n ṣe yìí wọ́n ṣe dẹni tó jẹ́ pé wọ́n pa wọn nìyẹn. Ẹ dákun, ẹ jẹ́ káwa náà ká gbìyànjú ká rí wípé a ṣe dáadáa kò dáadáa rẹ̀ wọlé àyà mi. Mọ̀tọ́ntọ́rọ̀ wọn là ìyá ọmọ wa sọ̀bọ̀ wá sí lọ. Wọ́n ní ọ̀pọ̀lọpọ̀ ọgbà, ọ̀pọ̀lọpọ̀ ọjọ́ ti kọjá lọ. Wàsáàbò wá sí lọ. Ẹ̀ṣẹ̀ ń gorí ẹ̀ṣẹ̀ fọmọ ènìyàn. Wàjà rọ̀ṣọ ló ń lá ìwọlé kọ́lé bọ̀gá fi lọ. Oníkàlùkù gbàgbé pé gbogbo ọ̀nà náà ni òjíṣẹ́ ọlọ́run bá fi ń jíṣẹ́ fún wa. Ọmọ rìn lọ́nu mọ́tò, ọgbọ̀ wá sí i, ọwọ́ tẹlifíṣàn, ọ̀n gbọ́rọ̀ ọlọ́run. Ìjọ jímọ̀jímọ̀, ọ̀nà ń gbọ́ mútúbà jímọ̀. Ọ̀n tọ rédíò, ọ̀n gbọ́rọ̀ ọlọ́run. Ìgbà mi olórin míì náà akọrin ájẹ mọ́ ti tí ó máa jẹ́ wá sí fún ẹ. Anábì ti padà wá dé pẹ̀lú ẹ̀ náà. Wàlí kọ́lé bó ká fi lọ. Ọ̀pọ̀lọpọ̀ ẹ̀mí ti sùn lọ, wọ́n ti gbàgbé, wọ́n ti ya fọ́nú fọ́ra. Tọ́sà owó dínmí náà dùn ní àfà iná kọ̀rọ̀ èlò. Torí ẹ̀ tọ́sà owó di dákun pèsè dáadáa fún ilé ayé níbi ayé tó wà. Èèyàn kì í dáhùn kó tún sọ pé mo fẹ́ ṣe sí i mọ́. Ìtọ́ bá ṣe kalẹ̀ náà lọ padà lọ dé bá lọ́jọ́ iwájú. Fà iná kọ̀rọ̀ èlò. Rántí pé ní ilé ayé ta wáyé arìnrìn àjò ni wá. Ta bá padà kúrò láyé, wọ́n padà bí wá léèrè pé ìjẹ́ ibo ló ń jẹ́ ibo lọ ti ń bọ̀. Wọ́n là ní rálàyé ṣe, a kàn wọ́n wá dàbí àná. Torí gbogbo wa, ojú oorun la wà yìí. Ó ní ìgbà tí ẹ̀dá bá kú, kó tó dẹni tó jí. Ìgbà yẹn láti oríran pé ha ìbámu kì í ṣe ju báyìí lọ. Ìbámu kì í ṣe ju báyìí lọ. Wọ́n bá dẹrẹ fáínà ní mọ́tàlá ṣàkánná ṣe lọ. Orí ẹ̀ dákun, bàbá Adéré pèsè dáadáa fún ọjọ́ ọkù rẹ. Nítorí pé ikú tẹ̀lé yẹn kò sí èméje ń bẹ́ẹ̀. Ètí ó padà ṣẹlẹ̀ ni. Torí ẹ̀ eléyìí ni wọ́n jẹ́ ọ̀rọ̀ fẹ́mi àtẹ̀yìn láti mú tí yóò wọ́n jẹ́ àǹfààní fún wa níbi ìṣesí àwọn tó ti kọjá lọ. Ibi àìṣètò wọn pẹ̀lú gbogbo òde látọ́lọ́ ń ṣe fún wọn. Wọn ò rí ọpẹ́ tó fọ́lọ́. Ìwọ náà ń kọ́ ọ̀nbẹ láyé. Ìwọ nìkan ní ọ́ lọ́kùnrin. Ọmọ dàbẹ́ni tó níyàwó. Ẹyin méjì lẹ́ ń bẹ ní ilé. Ẹyin méjì ẹ̀ di mẹ́ta. Láti mẹ́ta ẹ̀ di mẹ́rin. Láti mẹ́rin ẹ̀ di márùn-ún. Láti márùn-ún di mẹ́fà. Ẹ ń bí sí i, ẹ ń rẹ̀ sí i. Ǹjẹ́ ọmọ ilé ìlú orí ìjẹ́ tó kọ́kọ́ lọ́wọ́ ọba náà? Àwọn akọ ara. Aláì dájọ́ lọ́wọ́ ọba ìjà gbà kan lára mi. Alhamdulilayi. Ọfẹ́ mo ẹ̀rọ mi mu, ọlọ́lọ́wọ́ tí ì ṣe tó. Alhamdulilayi. Ọfẹ́ jẹ oró jẹjẹ, ọlọ́lọ́wọ́ tí ì ṣe tó. Èèyàn mọ ohun tí ò ní ṣe mú gbà mí. Èèyàn fẹ́ sùn tí ò ní rọrùn sùn. Èèyàn fẹ́ gbẹ́sẹ̀ tí ò ní ṣe gbé. Èèyàn ṣe fẹ́ gbábá tí ò ní ṣe gbé. Ọtún wa lọ ní dúpẹ́ fọlọ́run. Alhamdulilayi ẹ̀rọ̀bẹ̀rẹ̀ alamí. Ẹ dákun, ìtó ti ṣẹlẹ̀ sẹ́yìn fún wa. Ní dáadáa ohun jẹ́ kàmọ́ dúpẹ́ lé lórí. Ẹ má jẹ́ ká mọ wo ìtàtún lé mọ́ tí ò ti tọ́ wa lọ.
awon ta ju lo o le ja mo wo e mo ja we to ju wa lo te da ba tin we to ju lo afa ko le mo pe to fo lo won ni ah won ti ni to alhamdulillah rabbil alamin tori e mi du ko fo lo won alhamdulillah rabbil alamin